Lágbára lọ́wọ́ Ọlọ́run Ọlọ́run ní ṣe kó sí wa o. Aleluya méje. Ayé ti bẹ́ẹ̀ wọ́n lọ. Esse é tutudão. Bye-bye.
máa padà sí church ẹ bá gbọ́ máìkì wá. Ẹ̀rí nǹkan báyìí, ẹ̀rí nǹkan báyìí. Mama, mama. Ibi yóò tún jáde láti Ọlọ́run, ibi yóò tún wá aláàánú ni ó ti ṣe. Yóò mú kí ní àgbéṣẹ́ ìrànṣẹ́ yá ìrìnàjò káàkiri àgbáyé. This is our first gift of the year 2024. Our first gift. Ẹ̀bùn àkọ́kọ́ gbogbo yìí tẹ̀ ṣe léyìí ẹ̀ ò rí ọ̀pọ̀. Àmín Jésù. Gbogbo yìí tẹ̀ ṣe léyìí. Àmín Jésù. Amen.
Wow. Hallelujah. Você me lembra? Yeah.